Ògìbí Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò, ẹ máa gbọ́. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ àwa nìkan mọ́. Ẹ jẹ́ ká wà lójúbò, ẹ jẹ́ ká gbé ìwà ojúlalákọ̀ fi ń ṣọ́rí, ẹ jẹ́ ká gbé wọ̀. Torí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lásìkò yìí ní ilẹ̀ Yorùbá tí mo dẹ̀ ń pe àkíyèsí ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àjọ elétò ààbò ti ìbílẹ̀ tí mò ń pe àkíyèsí wa sí ní ilẹ̀ Yorùbá tó dàbí wípé mo kàn ń sọ tèmi. Ó tún ṣẹlẹ̀ ó tún ṣẹlẹ̀ ní àná òde yìí àti ìkúfálẹ̀ ìfàtúnṣe ṣe bí àná ni mo mẹ́nubà kan ìmí ìtútù ṣẹlẹ̀ o. Ìmí ìtútù ṣẹlẹ̀ o. Ó dáa, màá yànnà náà fún yín. Ṣé wọ́n mọ̀ wípé nǹkan kan lára nǹkan bíi gbòógì tí ò ní jẹ́ ká ní ìlọsíwájú ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè àgbáláyé, nǹkan tí mo fẹ́ mẹ́nubà yìí tí a bá tètè wá ọ̀rọ̀ kan fi ṣàdáká jẹ́ kí irúfẹ́ ìwà yìí kó di ohun tí a máa tẹ̀lé bá lójú ọ̀nà àti dé ilẹ̀ lérí yìí. Tá a bá dé ilẹ̀ lérí a ní pírọ́blẹ́mù o, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ní pírọ́blẹ́mù tá a bá tètè yanjú ìwà tí mo fẹ́ mẹ́nubà yìí. Ìwà gbòógì kan tó jẹ́ wípé à ń pariwo rẹ̀ lọ́tún lọ́sì, àwọn èèyàn kan rò wípé àwọn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Ìwà yìí wọ́pọ̀ láàrin àwọn ọmọ Yorùbá náà. Ìwà yìí wọ́pọ̀ láàrin àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò kì í jẹ́ kéèyàn lọ síwájú tó bá ní ọwọ́ sínú irúfẹ́ ìwà yìí. Bẹ́ẹ̀ náà ní ilẹ̀ Yorùbá bá ṣe ń pariwo à ń lọ sí Yorùbá nation, à ń lọ sí ilẹ̀ ìlérí wa, ẹ jẹ́ ká wá ọ̀nà láti gbógun ti irúfẹ́ ìwà yìí. Ìwà yìí ó jẹ́ bẹ́ẹ̀ ó ti ń fẹjú gẹ́gẹ́ o. Àṣírí kan ló tún tú nípa ti ìwà yìí. Kódà àwọn ará ilẹ̀ òkè ọ̀hún wọ́n bá wa ṣe ìgbéléwọ̀n, wọ́n dẹ̀ fi wá sí ipò kan lórí tábìlì ìgbéléwọ̀n pé ìwà tí mo fẹ́ mẹ́nubà yìí a ṣe òṣùbà káre fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókó, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni o. Lénìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, Bàbá Bánjí Akíntóyè wọ́n dẹ̀ gbẹnu àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n gbẹnu wa sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn. Ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan wọ́n dàbí wípé wọ́n máa ń wora wọn gẹ́gẹ́ bí alágbára pé yes ohun táwọn bá ti sọ abẹ́ gbọ́dọ̀ gé bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan tó wà tó jẹ́ pé ó yẹ ká máa gbọ̀n kúrò lára wa ní ilẹ̀ Yorùbá wípé ẹ lè máa fi ọwọ́ lalẹ̀ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tẹ̀ máa ń sọ fún wọn pé ìgbà díẹ̀ náà ló kù tọ́lọ́run á ṣe kí ni á fi dá wa lóhùn ayọ̀ táwa náà á ṣe kí ni á délẹ̀ ìlérí wa. Mo máa ń nífẹ̀ẹ́ sí gbólóhùn kan tí Bàbá Bánjí Akíntóyè máa ń sọ ní gbogbo ìgbà tó bá fẹ́ sọ̀rọ̀ wọn tàbí wọ́n fẹ́ bá ọ̀pọ̀ ènìyàn sọ̀rọ̀, wọ́n á ní a kú ìrọ́jú o. Wọ́n ní ká wọ́n máa ń sọ bẹ́ẹ̀, àwọn á ní ká ní sùúrù, ìgbà díẹ̀ náà ló kù tá a fi ṣe kí ni tá a fi débi tí à ń lọ. Ilé ní kí n tó mẹ́nu bà ọ̀rọ̀ èyí tí Bàbá Bánjí Akíntóyè tí wọ́n gba ẹnu àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire sọ̀rọ̀ sí àwọn èèyàn kan tí wọ́n dàbí tí wọ́n wọra wọn gẹ́gẹ́ bí ẹni wípé àwọn lè fẹ́ máa lalẹ̀ fún wa ní ilẹ̀ Yorùbá láti máa impose àwọn nǹkan tí ń ṣe tiwa, láti máa impose ẹ̀ lé wa lórí.
bàbá Bánjí Akíntóyè mo máa ń nífẹ̀ẹ́ wọn fún nǹkan kan wípé wọ́n máa ń mú wa lọ sí oko ìrántí, wọ́n máa ń fẹ́ sọ fún wa mi mọ̀ bóyá torí ohun tí wọ́n ṣe kí ni tí wọ́n fèsì gangan history. Wọ́n máa ń ṣe láwéláwé fún gbogbo àwọn èèyàn tí ò bá mọ̀ tàn àrọ́bádẹ̀rẹ́ bàbá ìtàn ni. Gbogbo àwọn èèyàn tí wọ́n wà nípò kan lásìkò yìí tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ilẹ̀ Yorùbá, bàbá yìí máa ń bá wọn wú jáde lẹ́yọ kọ̀ọ̀kan ní pé níbo nígbà táwọn aráabí yìí ṣe eléyìí ibo lẹ wà, ẹjọ́ yín kọ́ ṣebí àwọn tó so wá pọ̀ ni tí wọ́n mọ̀ wípé ohun tó máa dà rèé ó dẹ̀ ti expire náà nìyẹn. Ìwà wo ni wọ́n mẹ́nubà wípé ó jẹ́ ọ̀kan gbòógì tí ò ní jẹ́ ká ní ìlọsíwájú ní ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. A dẹ̀ gbọ́dọ̀ yanjú ìwà yìí lẹ́sẹ̀kẹsẹ̀ bá a ṣe ń gbìyànjú láti máa lọ sí ilẹ̀ Yorùbá wa báyìí láti dé ilẹ̀ lérí wa. Àwọn nǹkan máa ń sọ ọ́ di mímọ̀ wípé àwọn olóṣèlú nìkan ni wọ́n máa ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, àwọn nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwa gan fúnra lára wa ó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn nígbà tí wọ́n ń sọ tí wọ́n ń rìnrìn àjò àti yan Aláàfin Ọ̀yọ́ tuntun. Kí ló dé táwọn èèyàn kan ṣe ń fi apá jánu tí wọ́n sọ wípé rárá o ẹni báyìí la fẹ́. Ọ̀pọ̀ wíwí ṣáà la gbọ́ wípé wọ́n ti gbowó, wọ́n ti gba nǹkan lọ́wọ́ eléyìí, ó ti gbówó ńláńlá fún wọn, wọ́n ti dán ẹnu fún pé ìwọ sẹ́ni wà débẹ̀. Mélòó la wá fẹ́ kà ní ara àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Wọ́n rán wọn sí wa, wọ́n fi ọ̀tọ̀ nìkan tó máa fi ránṣẹ́ sí wa, èyí tó kù wọ́n ti kó sápò ara wọn. Àwọn kókó wà tó jẹ́ wípé ó máa mú ìfàsẹ́yìn wá fún wa. Ẹ̀dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ká ṣe kí ni, ẹ gbọ́dọ̀ jẹ́ ká tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìwà àjẹbánu. Corruption yìí ó jẹ́ nǹkan gbòógì tó jẹ́ wípé tí n bá gbọ́ sétí báyìí ó máa ń dàbí wípé kí n kẹ́ni tí ń ṣe irúfẹ́ ìwà yìí mọ́ ni kí n dẹ̀ ní pé kí wọ́n rán lọ síbo, kí wọ́n rán lọ sí ọgbà àtúnwàṣe kó dẹ̀ má dé mọ́. Ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀. Lórílẹ̀‐èdè Nàìjíríà a ní àjọ EFCC tí wọ́n gbógun ti ẹni bá ṣòwò ìlú níṣekúṣe sáà máa ṣé wọ́n ń ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe lásìkò yìí. Ṣé kìí ṣe wípé àwọn èèyàn kan tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbàgbọ́ wípé àwa EFCC kò sí bó ṣe lè ṣẹlẹ̀ sí ìwà tó wọ́n máa fi wálẹ̀ gbẹ̀yìn ni. Ẹ wo gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà Yahaya Bello, ẹ rí bí ó ṣe ń bá wọn dúnàdúrà lórí wípé ẹ̀sùn tí wọ́n fi kàn àjọ EFCC. Godwin Emefiele, ìwà àjẹbánu ló gbé débi tó dédé lásìkò yìí. Àwọn ọmọ káàárọ̀ òjíire mo fẹ́ ta yín lólobó wípé ìwà yìí náà ó ti fẹ́ máa wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá. Ìwà yìí ó dẹ̀ ti fẹ́ máa ṣe kí ni, ó fẹ́ máa mú wa lọ sí oko ìfàsẹ́yìn tí Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó mú wa débẹ̀ nítorí iwájú lọ́pẹ́ ibi tí wa yóò máa rí sí. Tó máa wá di wípé ìwà àjẹbánu yìí tètè pẹ̀ka rẹ̀ lásìkò yìí kó máa wá gbilẹ̀ tá a bá dé ilẹ̀ lérí mo ṣe ní kí n tètè mẹ́nubà ọ̀rọ̀ yìí o. Màá máa mẹ́nubà àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu kí n tó lọ sọ́dọ̀ bàbá Bánjí Akíntóyè àti ohun tí àwọn Fúlàní tí wọ́n tún fi ojú lẹ́yìn èyí tí mo sọ lánàá ìmí tún ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá náà ni. Inú mi wá dùn wípé ọba aládé kan fúnra lára wọn ni wọ́n sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yóò lè yọwọ́ àwọn ará bí yìí kúrò. Wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ìjọba, màá débẹ̀ fún ilé yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìwà àjẹbánu tó tún dàbí wípé ó fẹ́ máa wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá mo ní ká tètè mójútó kó tó ṣe kí ni, kó tó fẹ́jú kẹ́kẹ́kẹ́ sí. Ní àná ìròyìn gbé jáde nípa àjọ kan tó ṣe ìgbéléwọ̀n tí wọ́n gbé àwọn orílẹ̀-èdè yẹ̀wò sí ara wọn gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣe kí ni, tí ìwà àjẹbánu tó ń bá wọn fínra jù. Ipò kélòó la wà lórílẹ̀-èdè àgbáláyé, a wà ní ipò 36 position la wà ńbẹ̀. Àwọn ìwà yìí kí ló dé tó yẹ pé aṣẹ́ àti àwọn orílẹ̀-èdè kan bí orílẹ̀-èdè Finland àti orílẹ̀-èdè kan wọ́n ní àwọn èèyàn tí wọ́n ò ní nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu. Cape Verde náà ṣèbí ilẹ̀ adúláwọ̀ ní Cape Verde wà, wọ́n ní àwọn tí wọn kì í ṣe pé ìwà àjẹbánu òwò sí ní ọ̀dọ̀ tiwọn ṣùgbọ́n kò wọ́pọ̀ bó ṣe wọ́pọ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà àti lórílẹ̀-èdè àgbáláyé. Kí ló dé táwa náà ò ṣe lè wà ní àwọn ipò ńláńlá tó jẹ́ pé àtàwọn ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tí ìwà àjẹbánu tí ò wọ́pọ̀ dáadáa káwa náà máa wà lára wọn. Ọ̀rọ̀ mi yìí tí mò ń sọ jáde lénìí ó kún ní ìtumọ̀. Lánàá tí wọ́n gbé ìgbéléwọ̀n yẹn jáde
èmi náà wá ń wò ó lọ́lọ́kọ̀ òjọ̀kan wọn ní orílẹ̀-èdè Nàìjíríà a sì níṣẹ́ ṣe o ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire a sì níṣẹ́ ṣe o àwọn ìwà àjẹbánu yìí ó ní nǹkan ṣe pẹ̀lú àti dé ibi tá à ń lọ yìí torí ẹ má jẹ́ kó yà ní lẹ́nu o nígbà àwọn èèyàn kan wá lọ gbowó àbẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn kan wá lọ́wọ́ sí ìwà àjẹbánu ní ilẹ̀ Yorùbá láti fi ṣe ìpalára fún àwa tá a fojú sùn sí ilẹ̀ ìlérí àṣírí àwọn èèyàn kan ló tú lápá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà owó wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n dì í owó náà bàjẹ́ sí ọ̀pọ̀ mélòó la fẹ́ kà nínú yín Adépèlé àwọn èèyàn tí àṣírí wọn ti tú tí wọ́n ti lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà kò yọ ilẹ̀ Yorùbá sílẹ̀ o ẹ kò má rò wípé a máa délẹ̀ lérí à ń lọ sílẹ̀ lérí à ń lọ sílẹ̀ lérí máa sá ẹni ọmọ káàárọ̀ òjíire ó ní àwọn nǹkan kan tá a gbọ́dọ̀ mójútó ká tó dé ilẹ̀ lérí kó má bà wá di wípé a máa ṣe kí ni a máa gba àwọn ọ̀rọ̀ kan bẹ ní gbàgbọ́ ọtí ẹ jẹ́ ká tètè yanjú ẹ̀ báyìí wọ́n ní àti igi gogoro má gún mi lójú àtòkèrè láti ń wò ó ẹ jẹ́ ká tètè yanjú ọ̀rọ̀ yẹn báyìí kó tó di wípé a ṣe kí ni a gbilẹ̀ ní ilẹ̀ Yorùbá a tún wá máa bá wa lọ díẹ̀díẹ̀ a máa bá wa lọ sí ilẹ̀ Yorùbá no ibo làṣírí ti tú arákùnrin kan mẹ́nu bà ọ̀rọ̀ ìwà àjẹbánu corruption lórílẹ̀‐èdè Nàìjíríà ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan nísẹ̀sẹ̀ ń tẹ̀lé ó sọ ní tẹ̀lé ara wọn wípé àwọn tó kọ́ wà níbẹ̀ tó jẹ́ wípé àwa lórílẹ̀‐èdè Nàìjíríà a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ mójútó àwọn nǹkan wọ̀nyí ẹni ọmọ káàárọ̀ òjíire ní òní dánilágàrà ọ̀rọ̀ rárá ẹ jẹ́ ní kọ́kọ́ mú yín dé ìrìn àjò yẹn kí mú yín lọ síbi tí wọ́n ti ṣe àwárí owó tí àwọn èèyàn oníwà àjẹbánu tó ti bá wọn múlẹ̀ mélòó àwọn olóṣèlú nìkan kọ́ lọ́wọ́ sí ìwà àjẹbánu ẹ mọ̀ wípé Olúkóyèdé tó wà níbẹ̀ lásìkò yìí tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ EFCC ṣe rí pé kékeré lójú ẹ̀ rí nípò náà ni àmọye ìgbà ni wọ́n ti finá mọ́ ṣe bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire náà ni nígbà tó kọ̀ láti lẹ̀ dí àpòpọ̀ pẹ̀lú àwọn èèyàn kan wọ́n fojú ẹ̀ rí mà ọ̀pọ̀ èèyàn lára àwọn tó ń lọ́wọ́ sí ìwà àjẹbánu wọn fẹ́ kó kúrò ní ipò náà àmọ́ ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn náà fẹ́ gbógun ti ìwà àjẹbánu ṣùgbọ́n àwọn kànáà sí ẹ̀dá kan wà tí wọ́n jẹ́ pé láíláí wọn ò ní fi àyè gbà wọ́n ẹ má jẹ́ kí n bó òkú lọ ní olóró ẹ jẹ́ ká rin ìrìn àjò lọ síbi tí wọ́n ti ṣe àwárí owó ibi táwọn èèyàn kan tí wọ́n ti ń ṣe làálàá fún owó ni àwọn èèyàn kan dẹ̀ lọ tọ́jú owó dẹ̀ bàjẹ́ síbẹ̀ ẹ bẹ̀rù Ọlọ́run tákùn láì ẹ jẹ́ ká wo ìrìn àjò yẹn bó ṣe rí. EFCC discover money. See money. See where they hide them. Money does fall. Money does fall. When I see life. See where they hide them. It does fall. It does fall. Oh my God! See money! See money! Police barrack, Wadata! Politician, I don't go kill us! Tí ẹ bá ní ẹ ò ní gbà á láàbọ̀ àwa gan àní ìwọ̀n kan fún yín lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu àti àwọn ìwà kan tí ó fẹ́ máa ṣe bí ẹni pé ó fẹ́ rápálá wọnú ilẹ̀ Yorùbá àbí ó ti bá wa wọ ilẹ̀ Yorùbá tó wá di wípé ó fẹ́ máa gbalẹ̀ àgbà ẹ rí ohun tẹ́ rí lásìkò yìí ẹ rí ohun tẹ́ wò tán yẹn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí ló ti ṣẹlẹ̀ à ń ṣe eléyìí láti fi sọ ọ́ di mímọ̀ fún wa wípé kò yọ ẹnikẹ́ni sílẹ̀ o eléyìí tún jẹ́ ọ̀kan gbòógì ìwà tí a tún gbọ́dọ̀ mójútó ní ilẹ̀ Yorùbá lójú ọ̀nà àti dé ilẹ̀ ìlérí wa ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o kì í ṣe gbogbo ènìyàn tí ń pe Ọlọ́run ni ó jẹ́ ọmọlẹ́yìn Ọlọ́run o
kì í ṣe gbogbo ènìyàn tí wọ́n sọ wípé oníwà mímọ́ leléyìí ló ń hùwà mímọ́ yẹn délẹ̀ dáadáa. ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire àwọn nǹkan kan wà tí ó jẹ́ wípé a gbọ́dọ̀ mójútó lásìkò yìí. ìwà àjẹbánu ó jẹ́ nǹkan gbòógì. ọ̀rọ̀ àwọn Fúlàní ó jẹ́ nǹkan gbòógì. ìwà ọ̀dàlẹ̀, ìwà ṣekúṣẹyẹ ó jẹ́ ọ̀kan gbòógì. ìwà máa fi ọ̀bẹ ìjara ẹni níṣu ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ohun tá a gbọ́dọ̀ kọ́kọ́ mójútó lójú ọ̀nà láti dé ilẹ̀ lérí wa yìí. mò ń sọ eléyìí kó má bàa dàbí wípé ààrẹ ni ta wá lólobó lójú ọ̀nà yìí nígbà tá a wá débẹ̀ ó wá di wípé kò sẹ́ni tó sí wa níbẹ̀rẹ̀ papọ̀. èmi wọ́n ń sọ ọ́ gẹ́gẹ́ bí ọmọdé tèmi, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi àkíyèsí sí gbogbo ohun tí mò ń sọ yìí. ìwà àjẹbánu ó bá àwọn kan múlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire yìí tó jẹ́ wípé wọ́n lè ṣe kí ni wọ́n lè tara wọn fún Fúlàní. wọ́n lè gbọ́ owó kí wọ́n dẹ̀ ṣe kí ni kí wọ́n dẹ̀ fi ọmọ ìyá wọn àbí ọmọ bàbá wọn kí wọ́n dẹ̀ fi lé Fúlàní lọ́wọ́. ṣebẹ́yìn náà gbọ́ wípé àwọn Fúlàní kan á ti lò ó níbí náà rí tí Fúlàní yẹn ń sọ di mímọ̀ wípé kò sẹ́nikẹ́ni tó lè dá wọn lọ́wọ́ kọ́ àbí ṣe bá àwọn ti sọ wọ́n fún àwọn olórí ìlú wọn, àwọn ti sọ wọ́n fún àwọn èèyàn kan, so kò sẹ́nibọ́dì tí wọ́n lè ṣe kí ni tí wọ́n lè sọ pé káwọn máa rìn síbi tí ó bá wà wọn, kò sẹ́ni tó lè sọ wípé káwọn máa jẹ̀ síbi tó yẹ kí àwọn jẹ̀ sí. ṣe é lu level of understanding àwọn Fúlàní yẹn kí ni ẹ ṣe wípé mọ̀mọ́ kan tó ń sọ wọ́n sọ ní tòótọ́ wọ́n sún kàn wá lójú pé lótìtọ́ àti lódodo àti sẹ́tọ̀ àwọn èèyàn kan. lára ìwà àjẹbánu tá à ń sọ náà nílé yìí. ṣé ó yẹ kí irú yẹn máa wáyé ní ilẹ̀ Yorùbá? àwọn Fúlàní yẹn wọ́n ń ṣe bó ṣe ń wọ́n lásìkò àtẹ̀dúpẹ́ bó ti ń ṣe kí ni ó ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀ ṣùgbọ́n kò lè tó lára wọn bá kó má kú dànsákì, kò lè tó lára alágọ̀nà kó má kú héhé háhá. ìwà àjẹbánu yìí mo rí àwọn nǹkan kan tó jẹ́ wípé ó tún lè ṣe ìpalára fún wa ní ojú ọ̀nà àti dé ilẹ̀ ìlérí wa tí mo tẹ̀lé pé kí n tètè mú wá tọ̀ yín létí o ká tún kẹ́kọ̀ọ́ lára ìwà àjẹbánu tó tún gbòde kan o. ẹgbọ́n tárákùnrin yìí sọ bó ṣe analyze ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà bóyá a máa rí ẹ̀kọ́ kankan níbẹ̀ tí a tún ṣe kí ni tá tún ṣe ìrànlọ́wọ́ fún wa lójú ọ̀nà bá ṣe lọ sí ilẹ̀ ìlérí wa yìí ẹ wò ó. Secondly, you do not even need Transparency International to know that there's a prevalence of corruption in Nigeria in public sector. From the security sector to the procurement to the judiciary, these are things that we are living with. And, I believe Nigerians, they know that there's a consequences to this corruption if government and the Nigerian people did not rise up to do the needful to block the leakages. We all know how devastating corruption has led to this country backsliding economically, politically, socially, and we have seen the repercussion. We have seen how insecurity have taken over. Even here in Abuja, you can no longer move freely the way you used to move some years back because of courtesy of corruption, because the personnel are not motivated. The equipment, no arms, no ammunition to many of the security. Our soldiers are being killed like ants, because they are not given the necessary facilities and equipment. We have seen how even government itself arrested some, official who have cornered money that is meant for the welfare of the army officers. You have seen how some money have been also traced in the UK that are meant to buy arms and ammunition, but some people decided to chop that money. You've seen how even in the previous government did a lot of shouting over, deals, procurement deals. Up to now, we have not heard anything that have been recovered. So they are putting the jeopardy of even the security personnel, because the money, the trillion that have been budgeted for, Nigerians can't see really the value of that in terms of their safety and protection. Equally important, even this, electricity, you can see how much billions or trillions we have spent in this country trying to have electricity. Nigerians are facing more darkness, courtesy of corruption. We have seen how the public procurement is completely being undermined in this country. You have seen so much that you cannot even get admission. You have to pay bribe. You cannot get
you cannot go to hospital to get public service. So virtually every public services in this country, a grim picture that you have painted. Yeah, but we can overcome this if we are determined to do that, because you have to kill political corruption, you have to kill judicial corruption, you have to deal with all those opportunities that some people use to for personal gains. If you do that, it is possible that we can be able to not only move one space, but also tremendously have significant improvement in the way and manner our fighting corruption is rated. The report is that this is an evolving threat. Corruption. I mean, that's the way it's been described, an evolving threat. So the question is, how dangerous and destructive is this phenomenon in terms of democracy, the way it is practiced, right down to the basics, the parties, internal democracy, instability, and human rights? You can see that clearly how devastating it is. Now you can no longer, conduct election free, fair in this country. You have to do vote buying. You have to undermine the internal democracy in the political party system in the country to even emerge. They have killed even active membership in the political party system. You have some people who are the leaders or who are the fathers and mothers of the political party. So one person decides who becomes senator, who becomes House of Rep, who become, even councillor. That is the kind of system you have in the political party. There's no genuine political party membership that allows members' participation in the decision making, and ownership of the party. So you have to fix that. That's why we've been calling for political party reforms in the country, so that it is no longer this kind of system where it is only the governor, the president who are the people that decide everything. As it is now, whatever the president wants, that is what will happen at the ruling party, for example, at the national level. At the state level, whatever the governor wants is what will happen. That is not what is obtainable in Nigeria in the First Republic and the Second Republic. You have a clear distinction between the party officials and the government that is in place, But now, since Obasanjo came to combat himself as party leader, that's how this continues to happen in the country. So the president is everything. In the Second Republic, you will see when the ruling party, which was MPN, you see the party leader at that time, you would see he was very prominent. You talk about party supremacy. Exactly. And you see the president playing his own role, But in this system, since 1999, you could see that everything has been coerced, everything it is centered around the president or the governor. So we have to do something. Secondly, go ahead. Secondly, you have to do something about judicial corruption in this country. Nigerians are completely losing confidence in the ability of our judiciary to dispense justice, because some people are procuring judgment even not to be, cautioned for corruption they perpetrated in their state or in any public office. You cannot have such kind of system that a judge will give a perpetual injunction that after you have looted the state or the office you occupied, that nobody should even ask question, not talk of, investigating you, not talk of even asking your associate. This is the kind of judgment that some judges are giving. There's no way democracy can flourish with such kind of sin. So you rig election, you say let's meet in the court, and now court is taken over the role of INEC. Judiciary have taken the role of INEC. Now, thirdly, the civil space that had been undermined, is also another pointer to how democracy cannot flourish. If you undermine the press freedom, you undermine civil society to, raise issues around human rights abuses, around, corruption, and you frame them, jail them, attack them because they speak about the evils of some people, then definitely there's no way you can have a flourishing democracy that we want, because these are indicators on how democracy actually works, and these are the tenets of democracy, which is on the basis of principle of accountability, transparency,
public participation, and freedom of expression. And if you block all those, there's no way you can actually have a flourishing democracy that will allow ventilation of ideas and constructive criticism that will lead to improved governance in the country. Sadly, this is what we are experiencing. Ṣẹ̀gbọ́n bí arákùnrin yẹn ṣe ṣe àlàyé bó ṣe rí lójú ìwòye tiẹ̀ nípa ti ìwà àjẹbánu corruption lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò wá mú wá lásán o láti jẹ́ kí ẹ kọ̀ wò kẹ̀kẹ́ gbójú kúrò bẹ́ẹ̀ bí kò ṣe wípé ká mú èyí tí ó máa ṣe ìwúlò fún wa bá ṣe ń rìnrìn àjò àti dé ilẹ̀ lérí yìí. Mo ń sọ̀rọ̀ wípé ìwà àjẹbánu ó tuntun dé ilẹ̀ Yorùbá o. Mo tún sọ wípé ìwà àjẹbánu àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire kan wọ́n tuntun ń súnmọ́ ìdí ìwà yìí tí ó dẹ̀ ṣeé ṣe kó tún ṣe ìpalára fún wa lórí wípé a fẹ́ dé ilẹ̀ lérí yìí. Àwọn olóṣèlú àwọn èèyàn ńláńlá la gbọ́ pé wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu, kódà àwọn èèyàn tí a lérò pé wọ́n lè lọ́wọ́ sí ìwà àjẹbánu àwọn tó ń hùwà yìí. Ó tí wọ́n ṣe bẹ́ẹ̀ ó tún gbogbo òun ní ilẹ̀ Yorùbá. Olóhun tí mo rí ọmọ kan mú àwọn eléyìí wá kalẹ̀ fi kọ́ ẹ̀kọ́ tó yè koro nígbà tí a bẹ̀rẹ̀ sí ní máa rí wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan èéfín nìwá o. Kò sí bí a ṣe lè fi ọwọ́ bò ó tó ó máa rún jáde ni. Lèmi fi wọ́n ń pariwo rẹ̀ lásìkò yìí wípé ìwà àjẹbánu ó tuntun fẹ́ máa gbilẹ̀ sí o ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká tún tètè wá nǹkan ṣe sí irú eléyìí tí ó tún lè ṣe kí ni ìpalára fún wa ní ojú ọ̀nà àbí tá a bá dé ilẹ̀ lérí wa. Ẹ jọ̀ọ́ o èmi máa ń gbìyànjú láti máa pariwo torí wípé ariwo yẹn kò ní sú mi láti máa pa torí wọ́n mọ àwọn ìtumọ̀ ariwo tí mò ń pasà tí mò ń pa mà. Torí èmi kọ́ torí ọjọ́ iwájú ni. Àwọn baba ńlá wa náà ká ní wọ́n pariwo tí àwọn èèyàn wá ń pa lásìkò yìí ni ibi tí Yorùbá dé lásìkò yìí àbá ti jù bẹ́ẹ̀ lọ dáadáa kí ló ń jẹ́ Fúlàní. Àbá ti máa gbọ́n tó àwa gán tẹ̀ ti ṣe kí ni a ti dúró déédéé fúnra lára wa ṣùgbọ́n ó yí Ọlọ́run ó gbà mí kò tí ì bàjẹ́ tán. Oòrùn tó ń bẹ lókè yìí ó sì tó aṣọ gbẹ o tá a bá lè pa ìrònú wa papọ̀ tá a fi ọwọ́ sowọ́pọ̀ ká sọ wípé ìwà àjẹbánu ní ilẹ̀ Yorùbá o kò ní ráyè torí a rí gẹ́gẹ́ bí nǹkan tó lè dàbí ìdènà hindrance síbi tí a lọ. Ẹbí ibi tí àwọn èèyàn ń ṣe dùn bẹ́ẹ̀ lọ tí wọ́n kó àdúrà owó ibi tí àwọn èèyàn kan ti ń là kàkà tí wọ́n ń fi ojú mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n ń wọ owó àwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ pé owó yẹn wọ́n kó sí ilé ni o pẹ̀lú bí a ṣe ń pariwo tó. Ṣùgbọ́n nígbà tó bá yá akólòlò á pè bàbá lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu yìí ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwa ọmọ Yorùbá tí wọ́n fẹ́ máa bá wọn lọ́wọ́ sí ohun tó yẹ ká ti dánú pátápátá kúrò lọ́dọ̀ tiwa. Ká gbájúmọ́ bá a ṣe máa dé ilẹ̀ lérí yìí ká fi gbogbo ohun tá a ní láti fi lé àwọn ará bí yìí dànù kí àwa náà lè ṣe kí ni ká lè wà lójú ọ̀nà dáadáa. Ó tó lẹ́nu o ó kùn síkùn èmi sọ tèmi o lórí ìwà àjẹbánu tó tún fẹ́ máa ṣe kíni tó tún fẹ́ máa lálẹ́ wò nílẹ̀ Yorùbá. Ẹ gbìyànjú ẹ bá wa bá wọn sọ kí wọ́n yé wú ìwà ìbàjẹ́ yìí mọ́. Ẹ jẹ́ ká máa sọ lójoojúmọ́ kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà àjẹbánu tí wọ́n tún fẹ́ máa mú lókùnkúndùn ní ilẹ̀ Yorùbá. A need it, we don't need it. Ohun tó wà lọ́wọ́ wa báyìí bí ẹyin ni ta gbọ́dọ̀ máa gbé gẹ́gẹ́. Torí ibi tí à ń lọ ló jẹ wá lógún mo máa ń sọ ní gbogbo ìgbà púpọ̀ ọmọ aráyé ló kì í kí aláṣẹ tí aláṣeyọrí lọ́mọ aráyé máa ń kí láìpẹ́ á débẹ̀. Ẹ jẹ́ ká ṣàpàforí tì í oríṣiríṣi àtẹ̀jáde àtẹ̀ránṣẹ́ mo rí lánàá tí àwọn èèyàn ń sọ nínú pé kò sí nǹkan tí a lè ṣe mọ́ lásìkò yìí o àbí káyà ṣe kí ni káyà gbọ́ òmìnira yìí ní tipátipá kí wọ́n á ṣe ní tipátipá kì í ṣe ní ti ariwo
ọgbọ̀ngbọ́n làgbà fi ń sá fún màálù, ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Kì í ṣe wípé wọ́n pè wá ní Yorùbá lásán, ó ní àwọn nǹkan táwa náà yóò ṣe láti jẹ́ kí ìrìn àjò yìí kó yá ní kíákíá. Ẹ má jẹ́ ká sọ torí àmọ́rú àwọn èèyàn tó ń wò wá ká má bàa lọ tú àṣírí lé wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká fi síkùn. Máa kúrò lórí ìwà àjẹbánu. Mo ní bàbá Bánjí Akíntóyè, wọ́n mú mi sí gbogbo èèyàn ọmọ káàárọ̀ oòjíire lórí àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ wípé akọ́kọ́ sọ nígbà kan wípé àwọn èèyàn kan wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọwọ́ lálẹ̀ fún wa gẹ́gẹ́ bí àwọn nǹkan kan nípa ti wípé ẹ gbọ́dọ̀ ṣe ni, ẹ gbọ́dọ̀ ṣe ni, ẹ gbọ́dọ̀ má ṣe é. Wàdé tí wọ́n máa fi ọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. Mo sọ lẹ́yìn ní ìjọ́wọ́ náà wípé ìpàdé kan ń bọ̀ tó ń wáyé. Èmi rí gẹ́gẹ́ bí mo rí ìpàdé yẹn gẹ́gẹ́ bí nǹkan tá a lè fi ṣe kíni, tá a lè fi fúnra wa ní ìgbédeke gẹ́gẹ́ bí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè gẹ́gẹ́ bí mi yóò ṣe máa lọ bí ìpàdé náà. Sultan ti ilẹ̀ Sokoto Saad Abubakar àwọn náà yóò lọ síbi ìpàdé àwọn lọ́balọ́ba olórí ìlú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa wáyé. Èmi rí ìpàdé náà gẹ́gẹ́ bí àǹfààní láti lè sọ di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n pera wọn ní bákan lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè máa pàṣẹ fún wa nílẹ̀ Yorùbá láti sọ fún wọn wípé ẹ wò ó, ẹ jẹ́ kí ọwọ́ yín mọ níbi tó yẹ kó mọ sí. Bàbá Bánjí Akíntóyè wọ́n fi ọ̀rọ̀ kan léde, wọ́n fi ránṣẹ́ sí Sultan tilẹ̀ Sokoto. Ẹ má gbàgbé wípé ìgbà kejì rèé tí bàbá yìí á máa fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Sultan tilẹ̀ Sokoto lórí àwọn ìwà kan èyí tí àwa ọmọ Yorùbá tí a fẹ́ràn rárá. Máa jẹ́ kí n bí léèrè ṣó dà bí àwọn Fúlàní ṣe ń ṣe wá yìí ni. Sáà ẹ jẹ́ kí n bi yín léèrè, ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kì í ṣe nǹkan tá a lè káwọ́ gbéra mọ́. Bàbá Bánjí Akíntóyè, èmi ní ìgbàgbọ́ wípé àwọn náà wọ́n ń fi etí balẹ̀, wọ́n tẹ̀ ń gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n sáré mú ilé ìwà fún yín. Ẹ rántí nígbà kan lórí ètò yìí tí bàbá gbàgede ìmọ̀ ṣe kí wọ́n tó rìnrìn àjò. A rí àwọn ará ìlú Ìbèṣè tó jẹ́ wípé wọ́n jáde, àwọn obìnrin yẹn wọ́n jáde, wọ́n ró aṣọ máyà, wọ́n dẹ̀ ń fi èròǹgbà wọn hàn, wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí ọ̀rọ̀ àwọn Fúlàní bí wọ́n ṣe ń ba èrè oko wọn jẹ́. A rí fọ́nrán yẹn dáadáa. Bẹ́ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ ní apá ìkan ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a mú wá fún yín lórí ètò yìí ni. Bẹ́ẹ̀ bá wọn ti dáadáa. Bẹ́ẹ̀ni bá gbàgbé mi ò gbàgbé, torí ẹ̀ ni mo tún ṣe mú wá fún yín kẹ́lẹ̀ rántí dáadáa. Lánàá òde yìí náà ni mo tún sọ fún yín wípé àwọn ará bíi wọ́n ṣe ìkọlù sí ọmọ ọ̀dọ́mọdébìnrin ẹni ọdún 16 nínú oko bàbá rẹ̀ látàrí pé ọmọdébìnrin yìí kò fún wọn láàyè láti fi ipá bá òun lò pọ̀, wọ́n dẹ̀ pa á. Ìlú ìpínlẹ̀ Èkìtì ẹni tẹ́ bá mọ bàbá Èkìtì ẹ pé bàbá Èkìtì tẹ̀gbẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Èkìtì lánàá ẹni báwọn náà ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ó wá tún di gbọmọgbọmọ báyìí. Ó ti wá di wípé àwọn ọmọ Nàìjà, àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire a gbọ́dọ̀ sùn ká káwọ́ gbéra mọ́ o. Ó ti di wípé ká jà fún òmìnira ara wa báyìí. Ó ṣẹlẹ̀ lánàá. Bàbá kan ló di àwátì ní agbègbè ìlú Ìbèṣè tó di wípé wọ́n ń wá káàkiri láti ṣe àti ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti ń wá bàbá náà wípé ó kọ́ mà ní bàbá dágbére ń bá wọn lọ. Bàbá ẹni 70 ọdún ni bàbá yìí. Bàbá dágbére bá wọn lọ sí oko ni ló bá di pé wọn ò rí bàbá mọ́. Àwọn ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ wọ́n dé inú oko, wọ́n wá bàbá káàkiri, wọn ò rí bàbá. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ni ìròyìn wá jẹyọ wípé wọ́n mà ti ṣe àwárí bàbá yìí lọ́jọ́ ìṣẹ́gun àná láti ọ̀sẹ̀ tó kọjá. Ohun kàyéfì tó wá wà nípa ti ikú bàbá yìí ni wípé ọ̀tọ̀ níbi tí wọ́n ti rí bàtà bàbá yìí, ọ̀tọ̀ níbi tí wọ́n ti rí àwọn aṣọ rẹ̀, wọ́n fi bàtà bàbá yìí wọ́n fi kọ́ orí igi.
ọ̀tọ̀ níbi tó ti rí yẹn o wọ́n tún wá rìn síwájú ní àwọn agbègbè inú igbó náà inú oko yìí kí wọ́n tó wá rí òkú bàbá yìí ẹni 70 ọdún kí wọ́n tó di lójú ọ̀nà. ọmọ sọ ọ̀rọ̀ tún wọ́n sọ lọ́sì àwọn ará ẹ má gbàgbé o àwọn ará Ìgbèsè yìí náà ní o ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tí mo mẹ́nu bà yìí ibẹ̀ ló ti ṣẹlẹ̀ o ọ̀rọ̀ tí bàbá Bádé Akíntóyè wọ́n sọ ọ̀rọ̀ yìí wọ́n mẹ́nu bà nǹkan olú nǹkan wọ̀nyí nínú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Sultan tilẹ̀ Sókótó ló jẹ́ kí n máa mẹ́nu bà èyí tó tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí yàtọ̀ sí tọ̀hún yẹn. káwa ọmọ káàárọ̀ òjíire ká lè mọ̀ wípé ọ̀rọ̀ ti dé ojú ẹ̀ báyìí a gbọ́dọ̀ gbé òkèèrè máa fohùn mọ́ ẹ jẹ́ ká kàn sí ẹ̀yin tẹ́yin náà bá mọ̀ ẹ jẹ́ ká kàn sí wọn lásìkò yìí tá a bá tẹ̀lé gba Yorùbá Nation wa ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ àwọn aráabí yìí náà káwa náà lè fi ìfọkànbalẹ̀ ìrìn àjò yìí. bàbá yìí gangan àwọn èèyàn lóríṣiríṣi wọ́n sọ ìbàdàn ìfìlà bàbá yìí wọ́n rí níbìkan búùtù rẹ̀ wọ́n rí níbìkan tí wọ́n fi kọ́ sí orí igi. ẹ wá gbọ́ àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjò kan wọ́n sọ̀rọ̀ nípa ikú bàbá yìí wọ́n ṣe àpèjúwe bàbá yìí gẹ́gẹ́ bí ẹni tó máa ń ṣe àtìlẹyìn fún àwọn ará ìlú ẹ mọ̀ pé àwọn olótìtọ́ àwọn olódodo ènìyàn làwọn èèyàn burúkú máa fẹ́ mú kù lókè erùpẹ̀ tó bá ti rí pé àpapọ̀ jùlọ àwọn ará bí yìí tó bá ti rí pé ẹ̀yin lẹ̀ ń fún àwọn aráàlú yín ní liver ẹ̀yin gangan lọ́mọ máa target wọn ò ní rí yín mọ́ láṣọ ọba mi aláwòrán bí ẹ wọ́n jẹ́ kí n lọ síbi tí ọba ìlú Ìmáṣàyí ibi tí wọ́n ti sọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní yìí gangan kẹ́ lè mọ̀ wípé àkábíyèsí ìlú Ìmáṣàyí ọba Lukman Adeleke Kúoyè àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n mọ̀ wípé àwọn Fúlàní yìí àwọn náà oníwà ibi ni wọ́n ó ṣeéṣe kó jẹ́ àwọn ni wọ́n ṣekú pa bàbá yìí ní ọ̀sán gangan. ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé bí wọ́n ṣe gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún àwọn oníròyìn. wọ́n ní meanwhile the Olu of Ìmáṣàyí ọba Lukman Adeleke Kúoyè told Daily Post that although there were no visible signs of attack on the body, he could not rule out the presence of herdsmen in the community as a potential factor. Thank God we recently had a meeting with the Commissioner of Police of Ogun State when he visited the paramount ruler of Yewa land, Ọba Kẹ́hìndé Olúgbélé. Wọ́n mẹ́nubà ìṣẹ̀lẹ̀ àwọn Fúlàní yìí tí wọ́n jẹ́ kí àwọn ará ìlú Ìbèṣè máa ṣe kíni máa rí imú mí tí wọ́n bá ní àwọn lọ sí oko. The issue was raised and we cannot ignore the possibility of herdsmen being involved. Once they are sent away from Ìbèṣè, our neighboring community, the likelihood of them moving here is high. Ó ṣe pé wọ́n ọ̀rọ̀ yẹn ó fi tún ọ̀rọ̀ kan wọ́n fi tún délẹ̀ láti sọ di mímọ̀ fún wa ní wípé ọ̀rọ̀ yìí tí àwọn sọ yìí ìlọ bíbọ̀ àwọn ará Fúlàní wọ̀nyí ó ń ṣe bẹ́ẹ̀ ó ti ń pọ̀ jù ó ti ń di gbọmọgbọmọ ní agbègbè Ìbèṣè yìí ní ilẹ̀ Yorùbá ni. Kábíyèsí yìí ló sọ pé àwọn mẹ́nubà ọ̀rọ̀ yìí ó kí wọ́n lè ní ẹlẹ́rìí kó má dàbí pé àwọn jẹ́ olórí ìlú àwọn ò mẹ́nubà nǹkan tí àwọn ará ìlú wọn ń là kọjá wọ́n tó fi sọ eléyìí pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ yìí. Kábíyèsí yẹn wá sọ di mímọ̀ wípé we are appealing to the Ogun Commissioner of Police to implement the resolution from our last joint security meeting on the issue of herdsmen so that we do not keep doubting ourselves when incident like this occur. Ká lè mọ àwọn èèyàn tá a fẹ́ fèsì dáadáa irú eléyìí báyìí ó ṣeéṣe kó jẹ́ pé Fúlàní ló pa bàbá yìí o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ọba ìlú Ìmáṣàyí bàbá yìí wọ́n ní sọ wípé àwọn ti sọ tẹ́lẹ̀ ká ní àti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nígbà náà ni tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe irú eléyìí ò bá má wáyé àbá ní máa ṣiyèméjì á ti mọ̀ pé àwọn ará abẹ́ yìí gangan ló ṣiṣẹ́ láàbẹ̀ yìí
mo gbọ́ nínú àtẹ̀ránṣẹ́ táwọn èèyàn kan fi ránṣẹ́ lánàá wípé ẹ jẹ́ ká rú àwọn ikọ̀ àmọ̀tẹ́kùn wa lágbára máa sà tó bá jẹ́ ohun tó máa gbà ní ẹ jẹ́ ká ṣe fún wọn. Ẹ jẹ́ ká rú àwọn ọdẹ wa OPC ṣé wọ́n ṣì ń exist ṣá? Àwọn kókó wà tó jẹ́ pé àwọn fúnra wa a lè handle. Tí ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá tó bá sọ pé ọwọ́ kún àwọn lè má ráyè o nítorí iṣẹ́ àwọn pọ̀, àwa fúnra lára wa tá a mọ̀ wípé a ní àwọn nǹkan kan wọ́n ní ohun tágbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ló wà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jẹ́wọ́ ọmọ kan fún àwọn ará bí yìí. Kábíyèsí yìí sọ̀rọ̀. If a post-mortem is conducted on the disease, we cannot entirely rule out the involvement of X-Men in this case. Wọ́n ní àwọn ò lè sọ pé kábíyèsí sọ pé àwọn ò lè sọ wípé kì í ṣe àwọn aráàbí ni mo ṣe iṣẹ́ láàbí yìí, the monarch said. Wọ́n wá bí ẹni tí ń ṣe abẹnú alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Ògùntọ́lá ó fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ yìí lèmi náà fúnra lára mi pariwo rẹ̀ lánàá lórí ti ọmọdébìnrin tó ṣẹlẹ̀, ẹ tún wá gbọ́ ilé yìí bí kábíyèsí yìí ṣe kíni lẹ́yìn. Torí ohun tó tún ṣẹlẹ̀, àwọn ará ìlú Ìbèṣè yìí wọ́n tún ké gbàjarè o. Ohun ará ìlú la tún sọ báyìí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mi ò fẹ́ máa mẹ́nuba àwọn ará bíi mọ́ because ó ti ń frustrate mi jù, ó ti ń dùn mí. Tó wá jẹ́ pé mo ní agbára kan ní bíi ti àwọn olóyè Sunday Igboho tí mo lè dìde fúyà, tí mo rí èèyàn 2 sí 3 tí wọ́n ṣe àtìlẹ́yìn fún mi ní kémi náà ṣe bẹ́ẹ̀ kí n ṣíná fún àwọn ará bíi. Ṣùgbọ́n igi kan ò lè dágbó ṣe. Àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí n bá níṣẹ́ kí n nìṣó, tí n bá bojú wẹ̀yìn iṣẹ́ máa wà ń bẹ̀ fún mi. Àti wípé àwọn nǹkan wọ̀nyí ibi tá a bá pè lórí a kò gbọdọ̀ fi tẹ̀lẹ̀. Ohun tí mo lè ṣe náà ni mo ti ń ṣe yìí láti bẹ̀rẹ̀ sí ní pariwo fún àwọn èèyàn tó bá gbà wípé ká jọ jáde ká fi gbọn ìyà yìí nù, ó tó bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ, ṣebí fún ọjọ́ iwájú wa ni. Bàbá Bánjí Akíntóyè wọ́n wá mẹ́nu bà ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe Sultan ti ilẹ̀ Sókótó tó mẹ́nu bà láti máa impose àwọn nǹkan kan fún wa ní ilẹ̀ Yorùbá. Bàbá Bánjí Akíntóyè máa ń gbìyànjú láti yànnàná àwọn nǹkan tí bàbá yìí sọ, torí ẹ mọ̀ pé bàbá wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń explain àwọn ọ̀rọ̀ tí wọ́n lọ́lọ́kọ̀ òjọ̀kan ni. Bàbá Bánjí Akíntóyè àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mẹ́nuba àwọn nǹkan wọ̀nyí fún Sultan ti ilẹ̀ Sókótó. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ní màá pick out àwọn ibì kan tó ṣe kí ni tó jẹ́ pàtàkì fún yín nínú ọ̀rọ̀ tí bàbá sọ, torí ìjọba àsìkò tí mo tẹ̀lé fẹ́ fi dá yín lágara ọ̀rọ̀. Wọ́n ní we Yorùbá have read your statement that was sent to the public through the Deputy National Advisor of Nigeria Supreme blah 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 bẹ́ẹ̀. Wọ́n ní following the failed attempt to impose Sharia court on the Oyo and Ekiti states of the Yoruba people of Nigeria Southwest, your spokesperson Imam Harun Eze made your statement public. We are also hereby make our response public. Wọ́n àwọn àwa bí láti wá fẹ́ ìdáhùn tiwa náà àfẹ́fẹ́ sí ìta gbangba báyìí. Bàbá Bánjí Akíntóyè ló wá sọ o. Wọ́n wá sọ ní mímọ̀ wípé the Sultan spokesman chose to couch the Sultan statement of the Yoruba people as if the Sultan were an overload of the Yoruba people. The statement said in effect that Yoruba people must accept Sharia as dedicated and dictated by Sultan. We have great respect for the Sultan as a traditional ruler. Since our own traditional rulers, our Obas are mightily important in Yoruba nation, to our Yoruba nation. Ẹbí bàbá wọn tún respect àwọn tí ń ṣe olórí ìlú wa. Because of the Sultan chosen approach in his message, we are reluctantly compelled to spell out our response in ways that truthfully uphold our Yoruba nation independence.
òmìnira ilẹ̀ Yorùbá, wọ́n ní pẹ̀lú ọ̀rọ̀ tí Sultan ti ilẹ̀ Sokoto yìí sọ, òun ní ṣe òun ni àwọn fi gbìyànjú láti sọ àwọn eléyìí. mo ń gbìyànjú láti yànnà náà àwọn nǹkan wọ̀nyí fún yín kẹ́ lè mọ bí àwọn ìrìn àjò yẹn ṣe fẹ́ lọ sí nínú ọdún tí a wà yìí àti nígbà tí a tún bá fẹ́ kù kí ẹ̀ka débi tá à ń lọ nínú àwọn nǹkan yìí ṣẹlẹ̀. bàbá Bánjí Akíntóyè wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sọ wọn nǹkan tí wọ́n kàn fẹ́ fà nínú ọ̀rọ̀ wọn ni pé èèyàn kan ò lè wá máa fi ọwọ́ lálẹ̀ fún àwa nílẹ̀ Yorùbá, ó lè wá máa kàn án nípa fún wa ohun tí kì í ṣe tiwa, a ò ní fi àyè gbà yẹn rárá. Lótìtọ́ àti lódodo a fún ẹ ní respect, a bu ọlá fún ẹ gẹ́gẹ́ bí ìwọ náà bó ṣe jẹ́ olórí ìlú apá àbìkan, ṣùgbọ́n yìí ò túmọ̀ sí pé kí wọ́n máa ṣe àyànjú náà sí tiwa nílẹ̀ Yorùbá. Bàbá Bánjí Akíntóyè wá sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó mẹ́nubà ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o, ní àárín kan mo fẹ́ sọ di mímọ̀ fún yín ibi tí bàbá ti mẹ́nubà àwọn nǹkan tí àwọn ará bíi tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n ṣe. Therefore, it is important to get rid of preassumption that the Sultan is the leader of Yoruba Muslim. The Sultan is not leader or father of Yoruba Muslim. It is clearly borne out by the fact that while during the past 10 years, the Sultan's Fulani people have killed countless thousands of Yoruba Muslims in all parts of Yoruba land, have destroyed farms, villages, and other assets of Yoruba Muslim farmers, have raped and killed countless Yoruba Muslim women, and have kidnapped and extorted millions of naira as ransom for countless kidnapped Yoruba Muslim men, women, children. Abdulmumini tí àwọn ará bí jí gbé ṣé kìí ṣe Mùsùlùmí ni? Ẹ mọyì ọdún tí màmá yìí Dr. Ganiyat tí wọ́n lò nínú ìgbèkùn àwọn ará bí yìí kó tó di wípé wọ́n yóò dá wọn. Abdulmumini tí ẹ̀yin olólùfẹ́ wa bá wa dá owó fún láti rí pé wọ́n gba ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn ará bí yìí, tí wọ́n gba ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn ará bí yìí, ẹ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí bó ṣe lọ ní ibi tá a ti mẹ́nu bà àwọn nǹkan wọ̀nyí fún yín. Ṣebí Mùsùlùmí ohun tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n gbìyànjú láti sọ lélẹ́yìí. The Sultan of Sokoto has not any time raised his influence against this heinous crime by his Fulani people against Yoruba. Wọ́n ní ìgbà wo ni àwọn náà pariwo eléyìí? Wọn kò sí. Or even at least against Yoruba Muslim. Therefore, the Sultan should not find it difficult to understand that Yoruba Muslims cannot see him as their leader. These facts are very important. The Sultan and Imam must have noticed that in the enormous mass of hostile response among Yoruba people against the Sultan's message, there are any Muslim or non-Muslim voice, in fact, probably more Muslim than non-voices. Furthermore, we are shocked that Fulani people find it impossible to respect other people. Ṣé àwọn eléyìí wọ́n lè respect ṣá? Bàbá Bánjí Akíntóyè ni wọ́n sọ eléyìí tí èmi ń láǹfààní láti máa yọ̀nà ẹ̀ fún yín o. Wọ́n ìgbéraga wọ́n find it difficult tó bá jẹ́ pé wọ́n respect wa ni gbogbo ohun tí wọ́n fojú wa rí ìwọ̀n ní fojú wa rí bẹ́ẹ̀. Àwa dẹ̀ ń fi ọlá fún àwọn olórí tiwọn lọ́hùn-ún. The Sultan's statement through Imam is a very disrespectful statement concerning the Yoruba people. Ó bu àkéré pẹ̀lú ọ̀rọ̀ tí Sultan yìí sọ láti má máa ṣàgbọ́njú náà. It shows that you think you are dominant people in every aspect. Wọ́n máa ń rò pé àwọn gangan lọ̀gá. In every aspect of life in Nigeria, wọ́n máa rò pé àwọn làwọn ní gbogbo Nàìjíríà ní láì mọ̀ wípé kì í ṣe fún wọn. Ẹ bá wa sọ fún wọn o, their days are numbered tí gbogbo oníkàlùkù wa máa ṣe kéde, oníkàlùkù wa bá tirẹ̀ lọ. Our political leaders and other political leaders of the rest of Nigeria have made mistake of giving the reality to British attempt to impose the Fulani on Nigeria. Bí bàbá ṣe parí ẹ̀yẹ.
àṣìṣe tí àwọn olóṣèlú wa ṣe, tí àwọn ará ìṣáájú olóṣèlú ṣe láti jẹ́ kí àwọn ará bìrìtìkó gbàgbọ́ wípé wọ́n lè kan àwọn ará Fúlàní nípa fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló bá wa débi tá a dé tó yìí. Ṣé bàbá Banji Akíntóyè ṣe wọ́n parọ́ ni? Bàbá Banji Akíntóyè wọ́n parọ́. He knows what he's saying. Professor of history for that matter, ẹ wá sọ pé kí wọ́n gbọ́ mọ bàbá ṣe láìláì wọ́n mọ̀. He knows what he's saying. Ẹ̀yin ará mi, tí n bá ní kí a ro dídùn ẹ̀fọ̀n, a máa yúnra dé igun ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọgbọ̀n ọ̀rọ̀ òkun àgbọ̀n. Tá bá ní ká sọ́sọ́sọ́sọ́ lónìí, bí a bá gbé ìgbésẹ̀, a kò dàbí pé àkùnso ni. Àṣà èèyàn kan ló máa sọ pé lẹ́yìn àwẹ̀ àtàdúrà ìgbésẹ̀ ló kàn. Ohun tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká fi ìgbésẹ̀ ká tì í sí. Lótìtọ́ àti lódodo wọ́n ká wa lọ́wọ́ kò, mi ò lè sọ pé wọ́n ká wa lọ́wọ́ kò lásìkò yìí. Àwa ní a kò fẹ́ ṣe ohun tí a lè ṣe lásìkò yìí torí àwọn tó ń kó wa sóde. Àwọn táwọn wo gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rẹ̀ lójú ọ̀nà yìí, àwọn ni wọ́n sọ wípé ká farabalẹ̀ kì í ṣe ariwo, adẹ̀fẹ́ jẹ́wọ́ ọmọlúàbí fún wọn la ṣe ń gbọ́ràn sí àwọn àgbà wa, káwa náà lè di alẹ́ káwọn ọmọ náà lè gbọ́ràn sí wa lẹ́nu. Ṣùgbọ́n èyí tá a lè ṣe láti máa fi pariwo yìí, a ní dẹ́kun rẹ̀ rárá. Èyí tí àwọn Fúlàní ṣe fún wa ó tó gẹ́ẹ̀. Bàbá oníbàbá ni wọ́n tó padà nìyẹn ní ìlú Ìbèṣe. Lẹ́yìn tí láàrin ọjọ́ mélòó tí ọmọ yẹn ṣẹlẹ̀ ní ọjọ́ wo, ní ọjọ́ Monday àbí ọjọ́ ìṣẹ́gun kan ni, ọjọ́ Monday. Àmọ́ wá fún yín lánàá tí bàbá mìíràn tún ṣẹlẹ̀ tí wọ́n ṣẹ̀ ṣàwárí òkú náà lánàá. Ẹ̀sọ́ tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbò. Tá bá ní ká káwọ́ gbéra ká máa wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe o kí àwọn nǹkan wọ̀nyí máa ṣe ìpalára fún wa níbi tí a ò lérò. Torí ẹ̀ mú tún ṣe wálé ní o. Bàbá Banji Akíntóyè, ẹ ti gbọ́ bó ṣe sọ ọ̀rọ̀ yìí láti bá wa gbọ̀n yànà ìpàdé àwọn lọ́balọ́ba tó fẹ́ lọ wáyé ní ìlú Àbújá. Ẹni tí bá mọ̀ ní ti Ilé Ifẹ̀ bá mi sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ẹni ẹ dákun ẹ bá wa fi ọgbọ́n ẹ bá wa fi sọ fún sọ́dà àti ilẹ̀ Sokoto. Kọ́ dá àwọn ará bíi lọ́wọ́ kọ́. Tó bá jẹ́ àwọn ló máa ń gbọ́ràn sí lẹ́nu, ẹ bá wa sọ fún wọn wípé ẹ jọ̀ọ́ kí wọ́n fi wá sílẹ̀ pẹ̀lú tiwa. Kọ́ má jẹ́ ká bínú tán o, torí tá a bá bínú tán, ìbínú tí olóyè Sunday Ìgbòho tí wọ́n bí lọ́jọ́ tàrí ẹmọ tó dálẹ̀. Ìwà àjẹbánu tí mò ń pariwo rẹ̀ lásìkò yìí ó pẹ̀lú àwọn nǹkan tí ó fa ìrìn àjò yẹn gùn fún olóyè Sunday Ìgbòho nígbà tí wọ́n fi wọ́n sí ìhàmọ́ ẹ̀. Now àsìkò ti tó, ẹ ti rí méjì mẹ́ta bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ ti rí bí bàbá Banji Akíntóyè ṣe lè mú ẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, let's stand up. Tó bá jẹ́ pé àtẹ̀lé stand up ni, ẹ jẹ́ ká fi ohun yìí, gbogbo tí èmi sọ yìí, ẹ jẹ́ ká fi ohun ṣọ̀kan, ẹ jẹ́ ká fi léde. Let's let them know that we are tired, we are frustrated, we want to move. Abẹ́dé ilẹ̀ ìlérí wa, a ti wà lójú ọ̀nà, díẹ̀ ló kù, à ń fara da gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìgbà wo la fẹ́ fara dà á tó? Enough is enough. Slangi kan ló ń lọ lọ́wọ́ lásìkò yìí, Fúlàní must go ni, mo rí bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́. Yes, they must go, náà ni, for us to have peace of mind. Èmi sọ tèmi o, mo wí tó o. Mo rí àtẹ̀ránṣẹ́ kan tí èèyàn kan fi ránṣẹ́ sọ wọ́n ní Christiana Ọláṣùbòmí wípé ṣé wọn gbowó fún wọn ni àbí gbà kan àwò kan, ó wá ṣe mí bákan torí bóyá ènìyàn kò láǹfààní láti gbọ́ ohun tí bàbá gbàgede ìmọ̀ sọ lọ́jọ́ tí à ń wí yìí nípa ibi tí ọ̀rọ̀ dédú lórí Christiana Ọláṣùbòmí. Ọ̀pọ̀ èèyàn náà ni wọ́n ti máa wò pé torí YouTube á sì máa gbé fọ́nrán yẹn káàkiri sọ́dọ̀ àwọn èèyàn, kò dẹ̀ ní gbé dọ́dọ̀ àwọn èèyàn kan láti mọ̀ pé Ọláṣùbòmí yìí, ọmọdébìnrin yìí,
nǹkan ti ṣe é. Màá fẹ́ jẹ́ kó bá mi láǹfààní láti mú òun bàbá gbàgede ìmọ̀ wọ́n á tún mú jáde wá fún yín fún ẹ̀yin ènìyàn tí èwù láǹfààní láti mọ ohun tó ṣẹlẹ̀ sí Christiana Ọlásùbùnmí tí ó jẹ́ wípé nǹkan lágbára. Òun ni màá fi káàdì rẹ̀ nílẹ̀ lénìí. Ọdún ní mi mà kí ń ṣàìmọ̀ fólókò. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni o. Títí dìgbà mìíràn ẹ wo Fúlàní mọ̀ọ́kọ òun ni ká máa sọ lásìkò yìí. Alùbàtà kan kì í dárin, ó tó gé ọmọ Léfì èyí tí wọ́n fojú wa rí tó ní ilẹ̀ Yorùbá. Ẹ wo ìwà àjẹbánu, ẹ jẹ́ ká gbárùkù ti ara wa, ká gbógun ti ìwà yìí o, ká tó dé ilẹ̀ lérí. Á débẹ̀ o láyọ̀ àti àlàáfíà, wọn ò ní fẹ́ ẹnikẹ́ni ṣàwátì. Ire o, ire kàbìtì. Christiana Ọlásùbùnmí Ọlákọ̀kọ̀ṣùbò, gbogbo bí mo ṣe gbìyànjú pé ká rescue ẹ̀mí ẹ̀, bọ́ọ̀lù ṣe lo ẹ̀yìn èèyàn láti rescue ẹ̀mí Surprise. Mo wò bóyá ọlá máa ṣùbò òun náà kárí 15 million raise kó fi lọ sí India ni kó fi lọ sí Sri Lanka náà ló ti máa ṣe operation tiẹ̀. Unfortunately fún títí tọmọ náà tó fi jáde láyé níjẹta, kódà owó tí mo rí raise fún kémi tó kúrò Nàìjíríà ń tèmi kí n tó máa bá tèmi lọ, gbogbo owó náà ò tó 1 million. Owó tí mo rí raise fún ò tó 1 million, but mo dúpẹ́ fún bàbá ẹ̀. Owó ta fún bàbá ẹ̀ bóyá 1.2 kí n tó lọ. So bàbá ẹ̀ mẹ́sẹ̀jì mi níjẹta lálẹ́, bẹ̀tọ̀ àwọn ò mọ̀ pé òru là wà, bí aago kan òru tí mo tan fóònù mo rí tí mẹ́sẹ̀jì yẹn wọlé tẹkuntẹkun. Ó ṣàní pé ó dúpẹ́ lọ́wọ́ mi, ó dẹ̀ sọ pé kí n bóun sọ fún gbogbo ayé pé ọmọ náà ti jáde láyé. Ọmọ náà ti jáde láyé. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi gan-an. Ọ̀dọ̀ kò bá èmi lábo torí rí tí mo rí ọmọ yẹn, torí ẹ̀ lèmi gan ò ṣe fi bẹ́ẹ̀ kí ẹ̀ rẹpẹtẹ pàdánù, torí mo ti rí pé Ọlọ́run nìkan mírèkù lọ́mọ yẹn lè fi yè ní rírí tèmi rí. Ó ti pẹ́, wọ́n ti pẹ́ kan tó mọ̀ mí, wọ́n ti pẹ́ ká tó máa rí ìṣòwò fún un. Bá jẹ́ nǹkan bíi last year yẹn ni ìbá sì dá. So Ọlọ́run á ṣe ń rọrùn. Ẹ ṣé o gbogbo abiyamọ ayé tẹ́ ẹ bá mi dá sí ọ̀rọ̀ Christiana, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ṣàṣetì rí eléyìí náà tó ṣẹlẹ̀, kì í ṣàṣetì, bí kádàrá tiẹ̀ ṣe gbà ni. Bí kádàrá ẹ̀ ṣe gbà ni. N tó kàn mú lọ́wọ́ ló dùn mí torí pé orí tiẹ̀ níyẹ̀ kúlé, orí pé yẹ̀ bí níyẹ̀ kúlé. Ọmọ náà ni ò tiẹ̀ tán wá dúró gbáyé yìí, kódà kò gbádùn ọjọ́ kan láyé. Tó irú ẹ̀ ò ní tọ́ sí gbogbo wa lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa dáwó fún, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹ ṣeun, a dúpẹ́ o. Ẹ ṣe gan. Bó tiẹ̀ tí nǹkan yẹ pé Ọlọ́run sọ pé owó náà ò fùnà, ṣùgbọ́n Ọlọ́run ló mọ tẹ́dà ò mọ̀. Ọlọ́run nìkan ló mọ gbogbo tẹ́dà ò mọ̀. Ohun Ọlọ́run bọ́rọ̀ ẹ̀ ṣe rí ni. Ìgbà tọ́lọ́run ló máa lò láyé ló lò yẹn. Irú ò ní tọ́ sẹ́nì kankan wa. Mo ṣe ṣàdúrà fún bàbá ẹ̀ náà pé irú ò ní kù lẹ́yìn mọ́ fún lágbára Ọlọ́run. Kò ní sunkún ọmọ mọ́. Bàbá tiẹ̀ ráyè tara ẹ̀ torí pé wàhálà máa yẹn pọ̀ jù lórí ọmọ yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ tó ń tọ́jú ẹ̀, àbúrò yẹ̀ tó ń tọ́jú ẹ̀, ìyẹn ti sá lọ tipẹ́. Wọ́n dẹ̀ jọ gba físà fún wọn ni, ṣùgbọ́n bọ́ọ̀lù ń ṣe kọ́pọ̀rọ̀ ẹ̀ ṣe máa rí nìyẹn. Lẹ́nu kan ohun tí mo fẹ́ sọ náà ni pé mo fẹ́ announce fún gbogbo ẹ̀yin abiyamọ dáadáa tẹ́ bá mi dáwó fún pé Christiana ti jáde láyé o. Kọ́ ló ń bá wa ṣàforíjì fún o. Àtàwọn òbí ẹ̀ náà kọ́ ló ń bá wa rọ́ wọn lójú. Èyí tó tún wá dáa jù bẹ́ẹ̀ lọ tí bàbá ẹ̀ bá tún fẹ́ yàwó, èyí tó bá dáa jù bẹ́ẹ̀ lọ ni kọ́ ló ń fi rọ́pò fún un. Ìyá ẹ̀ náà kọ́ ló ń tẹsáfẹ́fẹ́ rere. Bọ́lá ń ṣe sọ pọ̀rọ̀ tí wọ́n ṣe máa rí nìyẹn o. Mo tún lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀. Àwa náà wà níbi tá a wà níbí. À ń dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún àdúró tì yín. Ẹ ṣé gan-an. Ẹ ṣé o. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ
ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o. Òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o. Kéku lè ké bí eku. Ẹyẹ lè ké bí ẹyẹ. A ò fẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀. Lórí ilẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́ ẹ ò ṣe mọ́. Ìrẹ́nijẹ́ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì,